dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò mí nílé lóko a dúpẹ́ fún Ọlọ́run ọba akọ́dá ọba ṣẹ̀dá ọba mi àṣèyí òun tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà lórí ètò lónìí rẹ̀rẹ̀ arún kùtùpádẹ̀wò ẹ̀wọ̀n àkọ́ fìdílé kẹ́ máa bá wa ká lọ lórí ètò tèmi tá bá padà dé máa wá ṣe àfihàn àwọn àlejò mi tí mo mú wá sórí ètò yìí láti wá bá wa fi kùlùkùn lórí àkọlé wa ti tọ̀sẹ̀ yìí à ń bọ̀ ẹja àdókè lọ. Tá bá ń sọ̀rọ̀ nípa tọkọ-tìyàwó ìgbésẹ̀ wo ló yẹ kí òbí gbé lórí ọmọ ẹ̀ obìnrin tó ń lọ sí ilé ọkọ àti ọmọkùnrin àti ọmọbìnrin àti bàbá àti ìyá ni wọ́n ní ẹ̀tọ́ láti tọ́ ọmọ wọn tí wọ́n ní láti gba ìyá ọkọ gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ọjọ́ tó bá ti rí ìyá ọkọ ẹ̀ bí ìyá ẹ̀ nílé máa tò. Kò sí ọkùnrin kan tí ó lè fọwọ́ gbáyà pé òun lágbára láti fẹ́ yàwó méjì láti fẹ́ yàwó mẹ́ta. Àìmọye ẹni tó fẹ́ ìyàwó púpọ̀ lẹ́kọ́ ìgbà tó dọ̀jọ́ ogún yẹn rọ́ ó padà láàrin. ìbálẹ̀ lé ẹ̀yìn balẹ̀ lé ẹ̀yìn lọ̀rọ̀ ikọ̀ ẹ̀yìn lọ̀rọ̀ ikọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ará mi tẹ́ ń wò wá nílé lóko. Lórí ètò tọ̀sẹ̀ yìí mo gbé àwọn àlejò kan wá àwọn àlejò tó pójú òṣùwọ̀n àwọn àlejò kan gbòógì láti wá bá wa fi kùlùkùn lórí ètò tọ̀sẹ̀ yìí. Bàbá wa ẹ bá wa kí àwọn tó ń wò yín nílé. ẹ̀yin aráalé ẹ káàbọ̀ sórí ètò orúkọ tèmi ni Jáwándò Ọládipúpọ̀. Ẹ ṣeun bàbá wa. Mọ́mì wa ẹ bá wa kí àwọn ojú tó ń wò yín nílé. ẹ̀yin aráalé ẹ kú ètò orúkọ tèmi ni ìyáàfin Fadélé Abíọ́lá. Ẹ ṣeun gan ni. Lórí ètò tọ̀sẹ̀ yìí a máa jomi toro ọ̀rọ̀ lórí àkọlé wa kan gbòógì tá a pè ní kí ni ipa tí owó ń kó nínú ìgbéyàwó, kí ni ìwúlò owó, kí ni kókó owó. Ṣé tí kò bá sówó ká sọ wípé kò sí ìgbéyàwó ni. Bàbá wa ọ̀rọ̀ tá a pè ní pàtàkì owó nínú ìgbéyàwó, kí ni àǹfààní owó gan láàrin lọ́kọláya? Ẹ bá wa yọ̀nà náà fún àwọn tó ń wò yín nílé. ẹ ṣé olóòtú, tá bá ń sọ̀rọ̀ nípa owó nínú ìgbéyàwó nǹkan tó wọnú ara wọn ni láìsí owó ìgbéyàwó ò lè dúró dáadáa. Tá bá tí wá ní ká wo ní ìdàkejì owó dúró láyé ọ̀tọ̀ ìgbéyàwó dúró láyé ọ̀tọ̀. Kí lẹ rí sọ sí nǹkan tí dádì wa sọ yẹn? A fẹ́ mọ̀ kí ni kókó, kí ni pàtàkì owó? Nítorí wípé láyé òde òní a rí wípé ọ̀pọ̀ nínú àwọn ọmọbìnrin wa wọ́n ní tí kò bá ti sówó lápò ọkùnrin kò sí ìgbéyàwó. Ṣé bẹ́ẹ̀ gan ló ṣe yẹ kó rí ni tàbí kí lẹ̀yin rí sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn? ẹ ṣé olóòtú, nítòótọ́ owó ṣe pàtàkì àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló wà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Owó dúró láyé ọ̀tọ̀, ìfẹ́ náà wà ní ààyè tiẹ̀, ṣùgbọ́n owó ní í ṣe púpọ̀ nínú ẹ̀. Kí wá ní àǹfààní ẹ̀ gan? Kí ni kókó owó gan nínú ìgbéyàwó? A lè sọ pé owó ṣe pàtàkì nínú ìgbéyàwó torí tí ò bá sí owó ìfẹ́ ò lè gún régé. Àmọ́ tí owó bá wà bí ò tiẹ̀ pọ̀ púpọ̀ tó bá ṣe wà níwọ̀nba obìnrin sì lè máa láforítì díẹ̀díẹ̀, ṣùgbọ́n ìfẹ́ láìsí owó mi rò pé ó dúró dáadáa púpọ̀. Dádì wa wọ́n ní ìfẹ́ láìsí owó
kò dúró dáadáa. Ẹ̀yin ní lọ́dọ̀ títí yín ọ̀tọ̀ ni ìgbéyàwó wà ọ̀tọ̀ ni owó wà. Kí ni nǹkan tí ẹ lè bá wa ṣàlàyé lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Gẹ́gẹ́ bí a ṣe pè àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ìfẹ́, owó, wọ́n dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá ti wá pè pọ̀ pé wọ́n wà pọ̀, ó wá di ìfẹ́ owó. Tẹ́ bá dẹ̀ ti ń ní ìfẹ́ owó, ìyẹn ò bá ìgbéyàwó lọ. So tí ìfẹ́ bá wà, ìgbéyàwó wà. Tí ìfẹ́ bá wà, ìgbéyàwó wà. Láìsí ìfẹ́ kò sí ìgbéyàwó. Tí owó bá wà, àfikún ni fún ìgbéyàwó. Ṣùgbọ́n tẹ́ bá ti wá ń kọ́ ní kọ̀rọ̀ǹgìdì pé owó gbọ́dọ̀ wà nínú ìfẹ́, ó ti dìfẹ́ owó, ìyẹn ò kí ń ṣe ìgbéyàwó mọ́. Mo máa mú ọ̀rọ̀ yìí láti fi ara mi ṣe àpèjúwe. Ọkùnrin ni mí, mo níyàwó nílé. Tá bá wo iye ọkùnrin tó wà ní àgbáyé, tẹ́ bá sọ pé tí ò bá sówó kò sí ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin tí owó bá wà tó dẹ̀ wà ní èwe tó tí ì ní ìyàwó, ìyàwó kéré nú ìṣòro téèyàn ní, ìyàwó ò tiẹ̀ ní wá síyàn lọ́kàn. Kí ni ipa tí owó ń kó nínú ìgbéyàwó? À ń bọ̀, ẹ jẹ́ ká lọ wá nǹkan pòǹgbẹ. Tá bá padà dé, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa bá wa ká lọ. Lónìí ní kò ní dọ́là, lónìí ní kò ní dọ́là, ó yá jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh yeah, happy birthday, many many more yeah. Happy birthday, many many more yeah. Àríyá ti yá kẹ̀kẹ́ kẹ̀kẹ́, àríyá ti yá kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Ọmọ Bọ́lá Tinubu wá ṣọdún mọ́dún, Adéwálé Tinubu wá ṣoṣù mọ́ṣù, wá ṣọdún mọ́dún. Kọ́ wá bá ẹ̀ mú jó, Baba God, I no dey joke o, Baba God, I no dey lie o. Have your mercy according to thy loving kindness, oh Baba God. Lónìí ní kò ní dọ́là, ó yá jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh yeah, happy birthday, many many more yeah. Happy birthday, many many more yeah. Nani nani, ó nani àwọn tèmi. Nani nani, ó wà ní nani. Nani nani, ó wà ní nà ń gbé láwùjẹ. Ó yá gbé mi láwùjẹ. Ó yá gbé mi láwùjẹ. Ó yá bàbá do me well, do me well. Ó yá bàbá do me well, oh do me well. Yeah, have your mercy according to thy loving kindness. When I speak at your child, behold, I shall be clear, white than snow. Blot out my transgression against thee. J-A-T, carry me go up, carry me go gate. Baba to him, Baba to show you. You want to condole, Baba God, I tell your side. Kai ma jeri mi mu, o ma let me one really back. Kò ní dọ́là, ó yá jẹ́ẹ̀tì, a lifetime benefit. Oh jẹ́ẹ̀tì, a lifetime benefit. Oh yeah, happy birthday, many many more yeah. Happy birthday, many many more yeah. Ìwọ ló náwó náwó jáwó náwó fowó ṣeré o. Ìwọ ló náwó náwó jáwó náwó fowó ṣeré o. Déètì jù wọ́n lọ, ìwọ ni bàbá wọn. Déètì jù wọ́n lọ, ìwọ ni bàbá wọn. Nínú epo rọ̀bì, ìwọ ni bàbá ọba. Nínú epo rọ̀bì lámẹ́, ìwọ ló náwó náwó jáwó náwó fowó ṣeré o. Ìwọ ló náwó náwó jáwó náwó fowó ṣeré o. Lónìí ní kò ní dọ́là, ó yá jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh jẹ́ẹ̀tì a lifetime benefit. Oh yeah, happy birthday, many many more yeah. Happy birthday, many many more yeah. Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa tá pè ní tọkọ tìyàwó. Because gbogbo nǹkan tó wà ní ayé, afẹ́ ayé, ó bá owó wá. Ìgbéyàwó ò dẹ̀ bá lọ. Ṣùgbọ́n tí èèyàn bá ronú jinlẹ̀
ló máa ronú ìgbéyàwó, kò ń ṣe owó ló máa jẹ́ kéèyàn ronú ìyàwó. Tá bá wá fẹ́ ìyàwó náà tán, tá bá fi owó fẹ́, a máa nílò owó láti gbé ìgbéyàwó náà dúró. Tí ò bá wá sówó náà ńkọ́ olóòtú, kí ló fẹ́ ṣẹlẹ̀? Olóòtú, kò rí bẹ́ẹ̀ rárá torí nínú ìgbéyàwó nínú ẹ̀ náà ni owó ti jáde. Obìnrin pé tówó bá wà tí owó yẹn ò bá tiẹ̀ pọ̀ tó bá sì wà níwọ̀nba obìnrin sì lè tẹ̀lé ọkùnrin níbi àfaradà. Ẹ ní bínú pé mo kọ́ọ̀tì ọ̀rọ̀ lẹ́nu yín bẹ̀ yẹn. Tá bá ń sọ̀rọ̀ nípa pé owó tó owó tó ìwọ̀ntúnwọ̀nsí ni. Ẹgbẹ̀rún lọ́nà igba lè tó fún èmi kó má tó fún ẹ̀yin. Kí wá nìtumọ̀ pé owó tó owó tó. Owó ju àkúkú gbé owó sẹ́gbẹ̀ẹ́ kan ká mú ìfẹ́. Tọ́lọ̀ bá wá ní kí owó bá wá déédéé. Tí ìdàkejì náà bá dẹ̀ ṣẹlẹ̀, èèyàn á gba kádàrá ni. Wọ́n máa ń sọ pé tí kò bá sówó kò mà sí ìyàwó. Tí owó bá wà ó ní ohun ṣe púpọ̀ láàrin ọkọ láyà. Fún àpẹẹrẹ obìnrin wọlé ńsìn ó ní dádì wa ẹ káàbọ̀ báwo ni èní ṣe rí báwo wá ni a máa dúpẹ́ lénìí nǹkan tí mo ní mo fẹ́ lánàá yẹn báwo ni ṣé Olúwa ti ṣe bára tí dádì máa sọ ó ní níbo jọ má bá mi sọ nǹkan kan torí bí mo tiẹ̀ ṣe wà yìí mi ì fẹ́ gbọ́ nǹkan kan kò ìṣòwò ló ń jẹ́ bẹ̀ inú obìnrin ò lè dùn. Ẹni tí ò ní owó wọ́n máa ń ní tí ò bá sówó wèrè ló máa ń kú. Bẹ́ẹ̀ni. Tí obìnrin bá dẹ̀ ti lọ ń gbé owó pàdé ọkùnrin ní gbogbo ìgbà ká bá tiẹ̀ wá yọ gbogbo ìgbà kúrò ọkùnrin tí ò náwó inú ń bí. So a máa túmọ̀ ẹ̀ sí pé ọkùnrin wà ọkùnrin dẹ̀ tún wà owó kọ́ ló ń gbé ọkùnrin dúró. Àgbẹ̀ ni mímì ò ní owó ṣùgbọ́n mò ń mérè oko wálé lójúmọ́ mò ń fún ìyàwó mi léso èso ni mo rí mú bọ̀. Mi ò lówó bọ̀ mò ń fún ẹlẹ́bùn lójoojúmọ́ ọjọ́ tí máa pa àdán ọjọ́ tí máa pa ẹyẹ mò ń mú wálé. Ó sì ń jẹ nǹkan tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ìfẹ́ jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ìgbéyàwó púpọ̀ àmọ́ ìfẹ́ tá a wá ń sọ yìí náà tí ò bá sí nǹkan kan nínú ẹ̀ ó lè ba ìfẹ́ jẹ́. Tó túmọ̀ sí pé tí ò bá sí owó kò sí ìgbéyàwó. Ìgbéyàwó lè wà àmọ́ tí ò bá sí owó bó tiẹ̀ lè ó kéńké gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú kò bá àti ẹ̀ jẹ́ kékeré ó lè so ìgbéyàwó kó pẹ́ títí àmọ́ tí ò bá sí nǹkan kan kò sí bí ìfẹ́ náà ṣe lè pẹ́ tó. Lórí ọ̀rọ̀ tẹ mẹ́nubà yẹn ṣé tí ọkùnrin ò bá wá lówó àbí tí ọkùnrin ò bá níṣẹ́ lọ́wọ́ ṣé tó bá sọ fún wa pé òun fẹ́ fẹ́ wa ká ní rárá ni. Ẹ ṣe olóòtú kò rí bẹ́ẹ̀ ìgbà mìíràn ọkùnrin míì tí a bá wò ó bóyá ọjọ́ iwájú ẹ̀ ó máa dára torí ẹlòmíì wà bóyá ó kàwé ó jáde kò ríṣẹ́ ó kọnu ìfẹ́ sí obìnrin ó ṣeé ṣe kóbìnrin yẹn ti máa wá kan tàbí kejì kóhun ti máa ṣe ń tiẹ̀ kí tọ́rọ́kọ́bọ̀ ti máa wà ní ọwọ́ obìnrin nípasẹ̀ ìfẹ́ àkọ́kọ́ èyí tí a kọ́kọ́ béèrè fún tí ìfẹ́ bá wà nínú ẹ̀ obìnrin yẹn á máa fi ọgbọ́n á máa fi tì í wípé ǹjẹ́ bí eléyìí ṣe wà yìí ó ṣeé ṣe kí ọjọ́ iwájú ẹ̀ kó dára ẹni tó kàwé tó bá ríṣẹ́ ayọ̀ sì ń bọ̀ ìfẹ́ lè dúró nípasẹ̀ yẹn. Nídàkejì bóyá oníṣẹ́ ọwọ́ ni iṣẹ́ ọwọ́ tá à ń sọ yìí ó póríṣiríṣi iṣẹ́ ọwọ́ mi ní ọjọ́ iwájú iṣẹ́ ọwọ́ mi kò sí bó ṣe lè ṣe tó àfi tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀. Ẹ ń sọ̀rọ̀ tá bá fẹ́ fẹ́ ìyàwó tá bá ti wá gbé ìyàwó sílé ńkọ́ irú àwa tá a kọ́ṣẹ́ ọwọ́ tá a kàwé mò ń ṣiṣẹ́ lẹ́yìn ọdún 3 mò ń ṣiṣẹ́ mo lówó lọ́wọ́ ìyàwó mi fẹ́ mi torí mo lówó lọ́wọ́ wọ́n dá mi dúró lẹ́nu iṣẹ́ ká má rí lẹ́yìn ọdún kan a ta mọ́tò kínní ọdún kejì a ti ta mọ́tò kejì ilé ló kù táwọn ẹni tó máa rà báyìí ṣé kí ìyàwó kọ̀ mí lẹ́ni. tó ẹ ṣeun dádì wa ẹ̀yin aráalé ọ̀rọ̀ màlẹ́ gbọ́ yìí o bóyá lóòótọ́ bóyá bẹ́ẹ̀ ló yẹ kó rí bóyá bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí à ń bọ̀ ẹ jẹ́ ká dé gbàgede ọ̀rọ̀ tá a bá padà dé a máa tẹ̀síwájú lórí àkọlé wa lọ́sẹ̀ yìí à ń bọ̀ ẹ máa bá wa ká lọ lórí ètò yìí.
ṣe rí owó ó jẹ́ nǹkan pàtàkì nínú ìgbéyàwó èyí tá a máa sọ pé love ìfẹ́ tí ò bá ti sí owó kò sí ìfẹ́ ní ní parọ́ fún yín tí ò bá ti sí owó kò sí ìfẹ́ tá a bá sọ pé money is not everything money is not but is the main thing nínú marriage because obìnrin ẹ mọ̀ owó jẹ́ nǹkan tó pa fi ń ṣe a lot of things owó ló máa fi tọ́jú ìyàwó ló máa fi tọ́jú àwọn ọmọ tó bá ti ń di pé obìnrin rí i pé ọkùnrin yìí kò lè meet up pẹ̀lú ó máa di pé ọ̀rẹ́ mi nǹkan báyìí lọ́kọ ẹ ṣe fún ọ̀rẹ́ mi nǹkan báyìí lọ́kọ ẹ ṣe owó jẹ́ pàtàkì ṣé àmọ́ ó lè máa pọ̀ jù but at least ó gbọ́dọ̀ ní ìwọ̀nba ní ìwọ̀ntúnwọ̀nsì at least ẹ̀wọ̀n máa fi lè ṣe ọmọlúàbí àti láti fi tọ́jú àwọn èso tọ́lọ̀ ń fún wa àti ìyàwó tọ́lọ̀ ń fún wa owó jẹ́ pàtàkì nínú ìgbéyàwó I won't lie to you tá a bá sọ pé money is not everything money is not but it's the main thing so that is why tó fi dáa ẹ mọ̀ kí gbogbo wa tó agree in marriage kọ́mọbìnrin níṣẹ́ kọ́mọkùnrin náà níṣẹ́ ẹ mọ̀ kí gbogbo ẹ lè balance kò ní sí pé bóyá torí owó ló da marriage yẹn rú ṣe ọ̀pẹ tọmọkùnrin bá níṣẹ́ tóbìnrin bá àjọ máa ranra wa lọ́wọ́ a máa jó lòrùn lọ́wọ́ fúnra wa so kò ní jẹ́ pé nìkan ló ń ṣe. ẹ tún káàbọ̀ padà sórí ètò yín ètò wa fún àyè tẹ̀yẹ̀ṣẹ̀ wò wá nígbà àkọ́kọ́ tọkọ-tìyàwó lètò lórí ètò tọ̀sẹ̀ yìí dẹ̀kẹ̀rẹ́ à ń fomi jómi tó rú ọ̀rọ̀ lórí kí ni pàtàkì kí ni ìwúlò kí ni àǹfààní owó láàárín tọkọ-tìyàwó ẹ lè kàn sí wa tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò yìí ẹ lè fi ọ̀rọ̀ ránṣẹ́ sórí nọ́mbà tó ń lọ lójú amóhùnmáwòrán yín ẹ máa bá wa ká lọ lórí ètò àti ìlọ àṣìwà ń bí tọkọ-tìyàwó òun lètò dádì wa gẹ́gẹ́ bí àlàyé yín mo fẹ́ kẹ́ bá mi yọ̀nàná ẹ̀ dáadáa nítorí àwọn ojú tán wò wá nílé kó tún lè túbọ̀ yé wọn dáadáa àǹfààní owó a fẹ́ mọ kókó àti àǹfààní iṣẹ́ tí owó ń ṣe láàrin tọkọ-tìyàwó. Owó ń ṣe nǹkan púpọ̀ náà tá a bá ní ká rò ó dáadáa because tí owó bá wà ọwọ́ máa ń bá owó rìn. Nígbà tí a wà ní èwe tó tún ewé láṣìwá ó gbàtà tún wé jù báyìí lọ a máa ń sọ pé tó bá ti ní owó ó ti ṣoògùn àṣegbé because tí obìnrin bá ti rí nǹkan tó fẹ́ kò ní béèrè tí ó ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ nítorí tí obìnrin bá jókòó rẹpẹtẹ pé mo nífẹ̀ẹ́ màá rọ́kú ó ní kò ní màá jókòó tì í bí ìgbà téèyàn ń encourage kí ọkùnrin ya ọ̀lẹ ni èmi ò dẹ̀ sí fún kí ọkùnrin ya ọ̀lẹ jẹ́ àṣìṣẹ́ tá bá ṣiṣẹ́ owó máa wà iṣẹ́ lówó kọ́lọ́ ń fa àlùbáríkà sí nǹkan tí èèyàn bá ń ṣe ni ṣùgbọ́n kí obìnrin má wàá rí i ní ìdí àkọ́kọ́ kò gbọ́dọ̀ jẹ́ peculiar factor nínú marriage ìfẹ́ ló ṣe kókó. ìfẹ́ náà ló máa kọ́kọ́ síwájú ó mọ̀ yẹn pé ìfẹ́ yẹn gbọ́dọ̀ mú owó dání náà ni torí ìfẹ́ ṣe pàtàkì lóòótọ́ àmọ́ ìfẹ́ tí ò tún wá lówó nínú nǹkan asán ni. owó ní ohun tó ń ṣe púpọ̀ tí owó ò bá sí ó kè ń sìn ká fi ṣe àpèjúwe àti fẹ́ra àti bímọ ọmọ mẹ́ta wà ńlẹ̀ àwọn ọmọ mẹ́ta tá à ń sọ yìí wọ́n lọ sí skul tábà tiẹ̀ ní pé à lọ fi wọ́n sí aládàá ńlá a tún wá wà yìí pé bóyá bówó wá ṣe mọ́ a fi wọ́n sí wọ́n wá lé àwọn ọmọ wa lé pé nípa school fees o wọ́n ní kí àwọn ọmọ wọn wá sílé kan lọ gbowó iléèwé wa ẹ jọ̀ọ́ nígbà tí ò sówó ọmọ tí wọ́n lé wálé báwo ni ìfẹ́ yẹn ṣe fẹ́ tó wọ́n lé wọn wá ní táìmù eléyìí bóyá mo lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi mo wá owó lọ àṣírí tìgbà yẹn ó bò ká tó tún ṣẹ́jú pẹ́. ẹ mọ̀ dídá fi lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n torí ẹ̀sùn lé owó ọkùnrin lẹ̀ ṣe ṣiṣẹ́ torí ọkọ lówó ẹ wá ṣiṣẹ́ tí ọkùnrin bá ti lówó kí lóbìnrin fẹ́ ṣiṣẹ́ fún. kò kọ́ dandan tí a bá ń wo ìgbéyàwó gidi obìnrin gan wà nílé láti máa ṣèkẹ́ àwọn ọmọ ni tí owó bá tówó kì í ṣe pé kí obìnrin ṣiṣẹ́ torí àwọn ọmọ tí à ń sọ láti tọ́jú yìí ó lágbára púpọ̀ ayé ìsìn la rí tí wọ́n ń gba ọmọ ọ̀dọ̀ tó ń poison ní ọmọ nítorí àìmójútó èmi fẹ́ lọ wá owó bàbá fẹ́ lọ wá owó tá a méjì bá ní ká ti torí ẹ̀ máa wá owó náà
ẹ̀kọ́ wo la fẹ́ kó àwọn ọmọ tá a gbé sínú ilé. èmi máa ń sọ pé ọ̀lẹ obìnrin ló máa ń ṣerú àpèjúwe yìí. Kì í ṣe ọ̀lẹ. Kí ló dé tí obìnrin ò ṣe lè lọ wá owó? Òun náà la fi ń ṣàlàyé fún yín. Ọ̀nà tó máa gbà wá owó ni ò ní wọnú tó bí ọkùnrin ṣe máa gbà wá owó. Ǹjẹ́ wá nígbàgbọ́ pé kò síṣẹ́ tí àwa obìnrin lè ṣe tí ì bá ṣe àkàndá obìnrin tí Ọlọ́run dá tó fi ṣe ọkùnrin, owó wa ò lè tó tọkùnrin. Torí àṣẹ tí Ọlọ́run fi ṣe ni. Owó tí tàwa obìnrin kàn jẹ́ pé ká má ṣaláì lówó tá a máa fi ra bàtà àti aṣọ. Àti pé bóyá kọ̀ráǹgídá pé kí dádì tó dé ọmọ mi béèrè owó bisikíìtì. Tó bá ti le jù bẹ́ẹ̀ lọ, ìjà ló jẹ́ nínú ilé. Ìjà yẹn náà lọ̀rọ̀ tá à ń sọ. Kí ni ìjà yẹn ṣe fẹ́ wá torí kò sówó? Ṣe jẹ́ àjọ máa wóra wa lójú kájọ máa wá bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí. Ó ṣe jẹ́ jà. Tí ò bá ti sówó ìjà máa wà. Ìjà máa wà. Torí owó yẹn ó gba ìfẹ́ yẹn dì. Nǹkan tèmi rí ni pé owó ṣe pàtàkì because n tówó ń ṣe nínú ìgbéyàwó ó lágbára púpọ̀, owó la fi ń ṣe ohun gbogbo. Obìnrin n tówó ń ṣe tọ́kọ bá ti wà nínú ilé tí owó wà, a fẹ́ gbọ́mọ lọ sí hospital ni, ọmọ wà ní school ni, àbí a ti fẹ́ change wardrobe, dádì gbogbo aṣọ àwọn ọmọ yìí kò sí èyí tó dá mọ́nú gbogbo ẹ̀. Nǹkan tówó ṣà ń ṣe ó ṣe pàtàkì púpọ̀, owó dára nínú ìfẹ́. láti wà kí lè rí sọ sọ́rọ̀ tó wà lẹ́. Owó dáa lóòótọ́ ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn obìnrin wa má gbé owó sí ọkàn kan gbé ìfẹ́ sọ́kàn. Tí owó bá wá bá wá déédéé tí ò bá dẹ̀ sówó náà ká ké pe Ọlọ́run ká béèrè fún owó. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé lóko. Níbi láfi àdàgbà ètò yìí tì sí fún ti ọ̀sẹ̀ yìí, ó sì dá mi lójú wípé bó ṣe ìkan tàbí méjì ẹ ti rí ẹ̀kọ́ nínú ètò ti ọ̀sẹ̀ yìí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ a máa pàdé. Ire o. Tọkọtaya ẹ máa jà o. Ẹ fẹ̀sọ̀ bá ara yín gbé. Tọkọtaya ẹ máa jà o. Ẹ fẹ̀sọ̀ bá ara yín gbé. Ẹ fìfẹ́ bá ara yín lò. Tọkọtaya káyọ̀ ìbá yín kalẹ̀. Mo ní tọkọtaya ẹ máa má jà o. Tọkọtaya ẹ máa jà o. Tọkọtaya ẹ máa jà o. Ẹ fẹ̀sọ̀ bá ara yín gbé. Tọkọtaya ẹ máa jà o. Ẹ fẹ̀sọ̀ bá ara yín gbé. Ẹ fìfẹ́ bá ara yín lò. Tọkọtaya káyọ̀ ìbá yín kalẹ̀. Mo ní tọkọtaya ẹ máa má jà o. Tọkọtaya ẹ